Ẹ kú dédé wòyí o ẹ̀yin olùgbọ́ mi, mo kí wa káàbọ̀ sí kíláàsì astrology níbi tí a ti ń fi èdè Yorùbá yànnàná ìmọ̀ astrology. Kí ni ohun tí à ń pè ní ìmọ̀ astrology? Ìmọ̀ astrology ni ètò ìmọ̀ àsọtẹ́lẹ̀ eléyìí tó ń sọ nípa ìṣẹ̀dá ìràwọ̀ ẹ̀dá àti ohun ọ̀run lórí ìṣẹ̀dá ọmọ ènìyàn. Àwọn ohun tí ó rọ̀ mọ́ ìmọ̀ astrology tí a ó gbọ́dọ̀ bá pàdé nínú ìmọ̀ astrology: àkọ́kọ́, ìgbàgbọ́; ẹ̀kejì, ìtàn; ẹ̀kẹta, ẹ̀yà ìṣẹ̀dá ìràwọ̀; ẹ̀kẹrin, olùdarí ìràwọ̀; ẹ̀karùn-ún, àmì ìràwọ̀ zodiac sign; ẹ̀kẹfà, òǹkà ọjọ́ date; ẹ̀keje, òǹkà oṣù month; ẹ̀kẹjọ ni ọjọ́ ìyanu tàbí ọjọ́ ẹ̀gún; ẹ̀kẹsàn-án sì jẹ́ àwọ̀ ìyẹn colour; tí ẹ̀kẹwàá sì jẹ́ ìwà personal traits; ìkọkànlá sì jẹ́ òǹkà ìyanu tàbí òǹkà idán lucky number; tí ẹ̀kejìlá sì jẹ́ àtẹ ìfẹ́ love table; tí èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlá sì jẹ́ ọlá ìràwọ̀ wealth of. Ẹ jẹ́ kí á dánu dúró fún ti tòní kí á lè bá gbé àwọn yòókù wò ní next episode. Ẹ bá mi like fídíò yìí kí ẹ lè bá mi share rẹ̀ kí ìmọ̀ ìjìnlẹ̀ wa kí ó lè máa gbòòrò sí i. Ó dàbọ̀.